àkàlà ilé òní ò gbọ́dọ̀ gbé tutù. Ibi ayé wọ́n ti bọ́gbọ́n wọ́n ti ń ṣegún lóore. Àkàndé ọ̀lẹ́wà lówó ọkùnrin rọ̀gbọ̀nà. Awúwo bí àti àkún jìbìnì jìbìnì ilẹ̀kẹ̀ òtìtì arìngílẹ̀ omi tìtì. Àwọn bàbá ayíkọ́lé òtútù ṣàgbàlá wọ́n tún kọ́tọ̀ rínrin sáàfin àdó ìbọn. Ó di kákàdíkùkù bí ẹni tó ń lọ sójú ogun. Àkàndé má. Ààrẹ bọ́ba jíró. Ààrẹ bọ́ba jíró. Ààrẹ bọ́ba jíró. Èmi ni Elegushi fi oyè ta lọ́rẹ. Torí àwọn olúlù yẹn ti fẹ́ máa fà mí lọ síbi kan, a ti fẹ́ máa fi wọn rò pé tí n bá fọ wọn rò pé ilẹ̀ a kún bí. Ṣùgbọ́n inú mi dùn púpọ̀, ayọ̀ mi kún lénìí, nítorí pé oríire tó tó eléyìí ò sí. Ìwọ nìkan kọ́ dẹ̀ ló ṣoríire, ìwọ àti ìyàwó ẹ̀. Torí pé bí ẹ̀jẹ̀ bí ẹbí lájọ jẹ́. Ìgbà tí kábíyèsí Elegushi ń sọ wípé ẹjọ́ gbé pọ̀, ó ku èèyàn kan náà, Akeem Bakare. Àwọn mẹ́ta yẹn ni àwọn àtakóró wọnú àdó mẹ́ta yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè pé a wà láyé, a wà láàyè. Nǹkan rere báyìí ó ń ṣojú ẹ̀mí wa. Ìgbà tí mò ń bọ̀, mo rí Akeem, mo kó bírèkì ẹsẹ̀ pé Akeem re, Akeem Bakare bàbá ń tọ́ṣá láfíà ni. Mi ò tiẹ̀ mọ̀ pé kábíyèsí Elegushi máa mẹ́nu dé ọ̀rọ̀ yẹn. Kò sí ẹ̀dá tó mọ ilẹ̀ tó máa mọ́la. Ọlọ́run Olódùmarè ló kọ́kọ́ gbé kábíyèsí Elegushi dé orí ìtẹ́. Èmi ò tiẹ̀ lérò ẹ̀ wípé ó máa yá báyìí. Ṣùgbọ́n gbà yẹn màá sọ fún kábíyèsí Elegushi pé ọmọ ọba dẹ̀ ni mí ní òtún fẹ́ o, àti ààrẹ bọ́ba jíró yìí. Ààrẹ bọ́ba jíró yìí á fi mí ṣe yẹ̀yẹ́ ààrẹ rí ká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 k
were oko eri eran kabisi Elegushi ṣugbọn mo dupe lọwọ Ọlọrun ni ojo ni nkan merin ni mo ma gbadura fun are Akim to je bobajiro ti ile katele ni gbogbo wa la mo eran koko to nje yele en ti o ba mo yele ko lowo soke bi aha gbogbo wa la mo yele seri yele eni ti o ba mo eyele anife si gan eyele ma nife popo popo eyele de ni ko kin dale o eyele o kin dale eni to ba wa pelu o ma duro pelu etan ni patapata yoyan eyele o kin boni le je ko boni le mu to wa dojo osoro ko yeba ile ti eyele gbe ti ile na ba jono bayi eyele o ni kuro nbe o won ma jo jono mole yen ni ile ti eyele gbe to ba ndun nbe eyele lo koko ma ri apere to ba ku die ka to eyele na a ma ri apere lare nitori pe eye orisa ni mo wa nfi bi eyele se je mo fi nse afiwe fun mi o le pe lore wa mo ma pe ni eje wa tori pe ori mi ma wu ni gbogbo igba tori pe to ba ni pe ore kan wa bi ebi bi eje to duro ti
kabisi Elegushi ati emi na ati gbogbo wa na tori pe ore ti o ki seton ni mo wa dupe lo kabisi Elegushi o dupe o emi le fu ye ita lore tori ngba to so fun mi mo ni ba oni mi o se ni wa oni o tun pe mi pe mo ni e ma wo are bo ba jiro e emi mo joye emi ni mo joye mo ti ti reti e ti pe ti pe ṣugbọn kabisi Elegushi mo dupe lo yin e se e ku be se da omo yin lola ore yin bo ba jiro yin ko sise ah kabisi ologun ni ogun wo lo ni ogun e ma do mi nbi ni ologun kankan ṣugbọn mo dupe lo Olorun Olodumare tori pe Olorun Olodumare lo ka ore wa iye pelu ebi e Olorun Olodumare lo pon lele ni inu mi dun ayo mi kun ori mi wo ayo yi to ba e ate bi titi lai lai lo mama ba yin lo Akim, are Akim, which is so by, who sing of only Akim Mo, Bubuayati Bo, are Akim, Bobajiro, Tebalik Bobajiro, Shani, are Are Fabu, you know, and they are a posini, are a posini. Timani King Tenboro, until you duty re. Nipa ipe ka duro ti eyan mo ro tin gba kan bi odun bi mejo seyin abi mewa seyin akole kan ni bi eyin kan te me ile na ko dawo ni ah mo boya awon ologun lo sagu si wa gba ah are bo bajiro ni o bu si ekun o sun ekun bi omode ṣugbọn kabisi Elegushi ni ah eje ka fi gbogbo e sowo Olorun Olowa ye nu pe ṣugbọn won wa ni po agbalagba oduwa o ni pe bo lati fe be ṣugbọn adupe lowo Olorun lojo oni ipe o ti dito bo se se ni ko ma se lo bo se se ni ko ma se lo bo se se ni ko ma se lo ibi to le de gba mi to ba wa laarin mi ati kabisi Elegushi ja loju kabisi Elegushi a tu wa pada ba mi leyin atuni gori ba ma ori e o wa ti ka bi se le bi so wa jo papo wa jo kenu si mi iba e mi o ti de ori ite odo a won le do won ni si o a de so jumo a le ta e se a le ta mani ro mo won ni are baba asara baba jiro to fe tele ni mi e ani a omo ni ma da o so mo pe agboro bi ka bi se Elegushi nu ja de ki be ja loju ka be se Elegushi o ayojo ara to ba di ninu koro en to pe ni boba jiro na ni ka be se Elegushi mo dupe lowo yin mo dupe lati isale okan mi tori pe igba to le to lo gbe yin lori te atekun fe wa fe so un fe lo si bi gbogbo e mi titi adupe pe gbogbo wa na la wa le ni mo de dupe lo gbogbo awon to duro ti won ni to ba le oba ti won ba ba oba eyan lo je be e ma binu poro mi po o tori pe irin ajo mi na wa ninu gbogbo to sele ti si dori ite odua ibi lati ma je osan aro ale ta ba ti rin lo ti edun ni si to ti di big man o ti di o na ti du o ti gboye ṣugbọn adupe lowo Olorun Olodumare pe ilu kate nfe si lagbara Olorun Olodumare gbogbo adaole amayorisi ri mo de dupe lowo yeye are na eku aduro ti eku idile mu eku itoju eku gbogbo e tori mo mo pe oko yin e de ku be se ma toju ata ma wa sodo yin na mo dupe lowo Olorun Olodumare mo koko fi atare mo ma fi gbadura fun yin ni rere la ma n gbohun atare
atari o kin di ti e labo adigun ni ori ni atari man di ti e ba mu atari bayi te ba se bayi iye o kin ku monu iye yin o ni ku monu na be se joye boba jiro leni nitori pe en to ba jiro ro o lati ni la kaye la kaye yi atubo ma po si adigun ori ti atari di olohun olodumare atu je ki adigun ori ko ba yin ebi e ni sise e ni sije e ni siwi e ni silete e ni sifo gbogbo aye o ni lo fun ijo mo tun ri obi nbi obi pa obi fi oro loro ni obi ma kule lori o ohun orisa ni obi emi to wa nu wa na lo mu wa ninu obi eni to ba ye loye o ni ako o ni abo o tun wa ni kan ti o je oloju marun o fu a obi ni owo ran ma fun o fu a obi owo to wa lara o fu a obi leni owo yin na be si ba yin lo o ba yin lo laro o ba yin lo losan o ba yin lo lale olohun olodumare aba mi duro ti yin obi a bi iku danu a bi arun danu a bi ale ibadanu obi pa wa obi ifin wa ninu obi ifin lo obi pa ti jade o ma ma fifun yin ni o ko fin lo fo ma nwe o ko fin le ku ma nwe ko fifun e ti owo ma nwe o ma ma fifun yin ni a fifun yin atomo tomo a fifun yin ninu ebi yin a fifun yin gbogbo adawole yin ise yin o ni dise mo yin lowo eku ani ko fifun ko fin le ku na ma nwe eja ni ko fifun tutu tutu la ma ba lenu eja bo se fifun eja lo ma ma fifun yin ni a fifun yin laro a fifun yin losan a fifun yin lale obi ipa na tu wa wa ma ma lo lati pade ipade won ni ri wala o ni ri wala o ona oni na yin o ona oni na yin o ile oni le yin o gbogbo aye oni lu fun ijo oti na tu wa wa oti moro gunle awo olofin odu a tewon lo nse odu a onile gbeji amuji kutuwe awo iri jagun o ba ina ja o dana o ba orun ja o dorun o ba pankara lori omi o teyin o ba igbala loruko ta n pe odu a tewon ibe ni gbogbo wa ti se jade o ba igbala odu a tewon ro mo pe eleni leni igbala tubo wole ileto wa igbala tubo wole to yin wa be se je are boba jiro ati yeye are boba jiro leni inu mi duju leni inu mi dun ayo mi kun lagbara olohun olodumare e tun ma lo si ni e ma lo si iwaju si ni iwaju iwaju ni e o pa ebi ti ma re si iwaju le ma lo o ti moro gunle nigba wuro ikan ninu awon mole ninu mole to ro na ni oti oti te ri yen o ibi ayoran ti ma n ba o ibi ayoran ti ma ma ba yin o won ni ba yin ni bi ibanuje ibanuje o ni se yin ibanuje o ni se bi yin gbogbo ada o le yin a ma yori se igba ti aisan ki a ma gbele olode ni oloni ode o ba ode lowo gbogbo a o se gbogbo wa mole igba ta ba tun fe ma lo ode won ni ka ma fi gbogbo fowo oti ni won ni ka ma fi fowo oti la fi fowo tori pe enu oti o kin ti eni ti legbe eni ti le global eni ti ni kate o are boba jiro enu ase odua ni mo fi sadura fun e lagbara olohun ko si aye to ma ra yen mejeji araye o ma ra yo ni ra ni yin e tubo ma goke si bi e se goke ikate na ma goke si bi e se goke elegushi na ma goke si gbogbo ada o le yan ma yo se ni subu e ni danu afefe le olo se we oko laro e fufu le olo se we agbo fule ade afu ejika ikalotun ikalosi oni o je ka so bo lorun are boba jiro o wa gbada leni ki lo le te je ke agbada duro lara ejika ni ika mejeje o lo gbe agbada yen duro oni o je ka so yen jabo lara ni agbara olorun olodumare oni jabo oni jabo laye wa ma lo lati waju si waju ni ona atubo ma la fun epo robo lo n bo asiri orogbo asiri oni tu fo maraye epo obi lo n bo asiri obi asiri oni tu fo maraye epo atare na lo n bo asiri atare asiri oni tu fo maraye ero lo n bo asiri ori o
ashire oni tru opolo e oni doba ona tubo ma la fun binu mi se ndo le ni bayo mi se ko olorun olodumare ba mi dai si lagbara olorun ajosepo wa oni baje oni sise oni sije oni siwi oni sifo gbogbo ti mo wile ni ara ro mo gbogbo eyin baba baba to wa bi so ti ri be baba ope olua gbogbo yin se ti se be gbogbo ri ade to wa bi so ti ri be okunrin to wa bi so ti ri be so ti se be gbogbo eyin iya wa obirin to wa bi to abale ti so ti ri be o ti se be o bi ashi ajagunmale oluwo di orun